Ìwọ olódò ọba ọmọ tẹ́ni gbọ́lá o, ọmọ tẹ́ni kí n tó mèrè. Ìwọ tó dídẹ̀rẹ́ pè lọ́jọ́ sí tẹ́nu rẹ̀ kápò rókótó. Onídẹ̀rẹ́ ò sì jẹ́ mọ bí ìwọ gbé gbà lọ. Agbẹ́niyàn mo ló là ti sá kẹ́kẹ́. Agbẹ́niyàn mo ló là ti ń bá bàjá. Agbẹ́niyàn mo ló là ti wà kú abẹ́ ìdìdì jẹ́nu abẹ́ jẹ́jẹ́jẹ́. Ọmọ ló là ti fẹ́ jẹ̀wẹ̀. Èròjà náà gbé bẹ́ẹ̀ bá sì dòdò ọba kẹ́ yára dúró. Ẹjọ́ ọ̀rọ̀ wọn kì í jẹ́ kẹsẹ̀ ẹyẹ ó tó ní. Ìwọ̀ kẹrẹ́ wọn kì í fẹ́ kódò ọba ó tó oró. Kí làbà mú bọ̀bà mú bọ̀ oṣù karùn-ún òun jagun. Òòṣà méjèèjì tún bẹ ní Ìwó. Wọn kì í jọkà bẹ́ẹ̀ ni wọn kì í ti yó. Bálábá ti lẹ̀ oògùn ni wọ́n ń tọrọ lọ́wọ́ àwọn bàbá tó bí yín lọ́wọ́. Ọmọdé nígbà ọ̀la. Ìwò tí ò bá ṣọ́ nípìnlẹ̀. Tí ò bá ṣọ́ nípìnlẹ̀ mẹ́ta sí ìmọ̀ tẹran